Igi kolo lomu yekuba wakudu anasu wal hijara enya atukuta lolo mu bikuna na njoli kiyama lawawu lawa tiyo baswara le mwani biyana aleya ina ti wawawi tola mwama wawi malaika tongila son jidado aleya aleya malaika tongila son jidado a malaika tembem binana ha and you ama like to heri mari o da banza tin ben me tele danne ibi won mu ten ko bo won ri olorun wa gbere eniko wa bi o ba biru oke owo omo le ni ale ibudo ya jawo eyin le yin osogun emi nse ogun gidi ale ma ka na walido won ni pori enikan laida laiye baba ti pori mi laida ekan omo re me fa je ale ibudo ya Ọlọ́run ò sì ní bínú sí mi. Àlámọ́gá náà àlìdó. Igi yóò kà mọ́ lè ṣe. Bàbá alágẹ̀gẹ̀ kí ni kí wọ́n ṣe? Alájí àgbà tó ń ti bẹ̀rù ọlọ́ọ̀ni kí ni kí wọ́n ṣe? Ẹ wo bàbá ni ó gbé ìbẹ̀rù ọlọ́ọ̀ni ó bá àwọn sàárè ni. Bàbá tí o mọ̀ kí o pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wà á yín bá lọ́rọ̀ rahama. الذين يمشون على الأرض عونا وإذا خاطبهم الجاهلون قالوا سلام jagi bi ti wa ta wo ranju awo se ari ranju eyin ta fe ji sebu e raye awa ta ki je e ya ko gbadun ari ibudu ya jawo baba wa lagege se kana adam abudalla ali alori radiyallahu anhu e wo ala ti mo se e wo si mo pelu beru olo inna lillahi ba'dan futana tara kuduniya wa khaful fitana نصروفها فلما علموا انها ليست لحي وطنا انها ليست لحي وطنا جعلوها جعلوها لجة واتخذوا صالح الاعمال فيها سفنا صالح الاعمال فيها سفنا وشافه لولي ولوم تزرق بين الورى ولو ثناه يا باكو والاحمد تزال ولوم لانه يروي الحديث وصدقه متحق والمالك نشرت ولوم ما لها حد كبحر عجز يتفدق والاحمد تزال ولوم لانه يروي الحديث وصدقه متحقق وابو حنيفة وابو حنيفة سابقكم فالعجز آثاره وعلومه لا تسبق وعلو الأهمة وعلو الأهمة خسهم رب العلا بالفضل منه فشاره لا يلا ايه وانك مقال انتو بلا داني علي بن gbogbo ayé pátá olúwa sí àgbáyé ẹ wò yáàtì ẹ wọ́n ti sàlùbáríkà lára yá àti bàbá ọba àlùfọlárí àwọn wà sí àgbáyé pẹ̀lú bẹ̀rù ọlọ́ àpapọ̀ làyìlá ìlàlá afábẹ̀rẹ̀ wúfì ayé wà rabu òun wà ké ayé wà rabu lẹ́dí kọ́tí ìtàfàrà kánì àyìnà sọ́mà àbá àfàrà àyìnà sùkánùkà mada afa alu afa bro wufi afa waziri bida afa waziri bida ọmọ akewu ọmọ akewu abdullahi badende ni iya wa tun baba wa lagege afa baba tun baba lagege abdullahi baki se abdullahi baki ni se dawa abo wa de wa sa
ni Republic of Benin yin nani on wa be lo ti fe baba iya to bi baba wa la gege ah da pelu be wo lohun en tin won gboro wa won obi won ni won se fun won wa la tubo tan re olori re ehya se re re soma komo na di jogo to bara leyin ali ibun jeu iwa se wa si se ju kan ala ma ka na li do akiki ejo ma te babi ko jogo teri balowo yin ejo jogun teri ba gbogbo yin lo ni islam e da e ma jora yin lo bi so ko yin inu tin je opolopo bonu ni